Ẹ kí hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri àgbáńlá ayé, mo kí wa kú òwúrọ̀. Ibikíbi tí ẹ ti ń wò wá, ẹ kí hallelujah. Lórúkọ Jesu Kristi Oluwa yóò dára fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàyè, ẹ̀mí mímọ́, a sọ wípé o ṣé o. A dá gbogbo ògo, ọlá, ìyìn padà fún ọ. Torí pé ìwọ ni Ọlọ́run. Gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn dáríjì wá. À ń lọ sínú ọ̀rẹ́ fún tòní wá bá wa sọ̀rọ̀ fẹ́ ọ̀rẹ́ yé wa. Jẹ́ kí ó so èso rere nínú ọkàn wa. Kí ó sì sọ wá dẹni pípé nínú rẹ̀ àti ní òpin gbogbo ká jẹ́ tirẹ̀ ká sì bọ̀ jọba. Torí tá a gbàdúrà lórúkọ ti Jesu Kristi Oluwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri àgbáńlá ayé, mo kí wa káàárọ̀ lẹ́ẹ̀kan sí wípé a kú ojúmọ́. Ní ìtẹ̀síwájú àkórí gbòòrò tá ń bá lọ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn tó sọ wípé ẹ̀mí mímọ́. Àkọlé tá fẹ́ wò lábẹ́ ọ̀rọ̀ tòní nípa tí ẹ̀mí mímọ́ sọ wípé ẹ̀mí mímọ́ á kọ́ wa nípa ti ẹ̀ṣẹ̀. Ǹjẹ́ o mọ̀ wípé ìdí tó fi ń rẹ nínú ẹ̀ṣẹ̀ ní àkókò yìí ni wípé torí pé kò sí ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú rẹ̀. Ìdí tó fi ṣòro ó ṣe fún ọ láti gba Jesu Kristi ní gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà torí pé o gbà ẹ̀mí mímọ́ Ọlọ́run láàyè. Ẹ jẹ́ ká sáré wo ìwé ìrètí Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ keje àti ìkẹjọ. Ìwé ìrètí Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ keje àti ìkẹjọ. Ó kà báyìí pé ṣùgbọ́n òtítọ́ dè mí sọ fún yín. Àǹfààní ni yóò jẹ́ fún yín bí èmi bá lọ. Torí tí èmi kò bá lọ, olùtùnú kì yóò tọ̀ yín wá. Ṣùgbọ́n bí mo bá lọ, èmi ó rán sí yín. Ẹsẹ̀ kẹjọ. Nígbà tí òun bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Ẹ kí hallelujah. Jesu Kristi Oluwa ló ń sọ̀rọ̀ ní ibi yìí nínú ìwé Jòhánù yìí. Ó ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn nípa ìmúrasílẹ̀ wọn pé tí òun bá lọ, òun ò ní fi wá sílẹ̀ lé àwa nìkan. Òun ó ru olùtùnú wá tí ó máa bá wa gbé. Àmọ́ tí olùtùnú bá dé, yóò kọ́ wa nípa tí yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀. Ìtumọ̀ ilé náà ni wípé ìgbàláyé ẹ̀mí mímọ́, ìfọwọ́sowọ́pọ̀ yọ̀ǹda ara ẹni fún ẹ̀mí mímọ́ á mú kí ẹlẹ́ṣẹ̀ kó ríra ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ni tó wà nínú ẹrọ̀fọ̀. Á sì wá ara rẹ̀ wípé àṣẹ tó ń ṣe yìí ò tiẹ̀ dá. Á sì wá Jesu Kristi Olùgbàlà rí. Á sì gbàgbọ́ nínú Jesu. Iṣẹ́ tí ẹ̀mí máa ń ṣe nìyẹn. Òun ló fi rí wípé gbogbo ìwàásù tó ń sọ fún ẹ láti ọjọ́ yìí, ó ṣòro fún ẹ láti ṣe torí wípé o yọ̀ǹda ara rẹ fún ẹ̀mí mímọ́. Torí pé ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ìgbà ìkẹyìn yìí. Ẹ̀wọ́ tó sì ti gbàgbọ́ tó ti ní Jésù, ìdí tó fi ń ṣubú ṣeré tí ẹ̀ṣẹ̀ fi nípa lórí rẹ̀ náà ni wípé o ò fún ẹ̀mí mímọ́ Ọlọ́run láàyè nínú ọkàn rẹ. Torí pé tí ẹ̀mí mímọ́ Ọlọ́run bá wà nínú ọkàn rẹ, wà á rí ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí tó ti ẹ̀yẹ kó gbọ́dọ̀ ṣe àbí tí ó yẹ kó ti ẹ̀ gbọ́dọ̀ dáwọ́lé. Ẹ̀mí mímọ́ á máa mú ẹ lọ sí ipò ìsọdọ̀tun, ipò ìsọdipúpọ̀, ìyàsí mímọ́ níwájú Ọlọ́run lójoojúmọ́. Ó ní dandan kó wá ẹ̀mí mímọ́ Ọlọ́run rí kó bá lè jìnnà sí ẹ̀ṣẹ̀, kó bá lè jẹ́ mímọ́ níwájú Olúwa. Mo gbàdúrà, gba ẹ̀mí mímọ́.